ọ̀rẹ́ mi ohun tí wọ́n tún sọ̀rọ̀ lé nísinsìnyí ni àbámọ̀ àti oore ṣíṣe. Ìbá ọ̀rọ̀ díẹ̀ ni wọ́n sì sọ nípa wọn kí n tó fi ìtàn gbé lẹ́sẹ̀. Àbàwọ́n ènìyàn ni àbámọ̀ jẹ́, kò sì sí ẹni tí ó lè fọ àbàwọ́n náà dá pátápátá. Ìbá jẹ́ pé àbámọ̀ kúrò nínú ayé ni, ayé ìbá fẹ́rẹ̀ dára tó ọ̀run. Irú nǹkan tí ó jẹ́ náà ni ó jẹ́ kí àwọn àgbà máa pa òwe pé òṣè ní parí ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀ràn. Gbogbo ọ̀tọ̀kùlú pé wọn kò rí ẹbọ àbámọ̀ ṣe. Ó ṣe bí òwe o. Nípa ti oore ṣíṣe, lóòótọ́ ó yẹ kí ènìyàn máa ṣoore, ṣùgbọ́n síbẹ̀ ó yẹ kí ènìyàn mọ irú oore tí òun ó ṣe àti ẹni tí òun ó ṣe é fún. Àwọn ẹlòmíràn á kàn déédéé ṣoore ṣá nítorí tí wọ́n mọ̀ pé oore ṣíṣe dára. Wọn kò ronú bóyá irú oore tí àwọn ń ṣe yẹ tàbí kò yẹ. Ẹni tí ó bá ń ṣe oore bí aláìronú, ibi ni olúwa rẹ̀ ń ṣe. Ọkùnrin tí ó ní apá méjì àti ẹsẹ̀ méjì tí kò sì ní àbùkù àrùn lára tí ó tún ké ẹni Ọlọ́run bùn ó bùn mí, kò yẹ ní ẹni tí a bá ṣe sàárà fún. Ẹni tí ènìyàn bá ṣe sàárà fún ni ẹni tí nígbà tí olúwa rẹ̀ rí i, ó mọ̀ dájúdájú pé kò ní agbára àti wá oúnjẹ òòjọ́ rẹ̀ jẹ. Bí ó tilẹ̀ ti wù tí ó sa ipá tó, àwọn ni ẹni bí arúgbó pátápátá àti aláìsàn tí kò lè dìde lójú kan. Ẹ gbọ́ ìtàn ọkùnrin yìí kí ẹ sì fi ọ̀ràn rẹ̀ ṣe àríkọ́gbọ́n. Ní ọjọ́ kan, ọkùnrin kan ń lọ sí ìdálẹ̀. Bí ó ti dé etí ìlú kan, ó bá ẹkùn kan nínú àgò irin. Àgò irin yìí jẹ́ pàkúté tí àwọn ará ìlú náà dẹ̀ láti fi mú ẹkùn nítorí àwa máa yọ wọ́n lẹ́nu. Wọ́n ṣe àgò irin yìí lọ́nà tí ó jẹ́ pé bí ẹkùn bá ti lè jàjà wọ inú rẹ̀ lẹ́ẹ̀kan, kò ní lè jáde fúnra rẹ̀ àfi bí ẹlòmíràn bá ṣí i sílẹ̀. Nígbà tí ẹkùn rí ọkùnrin yìí, ó bẹ̀ ẹ́ kí ó ṣí òun sílẹ̀, ṣùgbọ́n òun kọ̀ fún un. Ó bẹ̀ ẹ́ títí ọkùnrin náà kò ṣílẹ̀kùn fún un. Níkẹyìn, ẹkùn ní, "Háwò, kí ni mo fi ṣe ọ́ tó bẹ́ẹ̀ tí o nílò ń rò? Okòrò tí ọ̀la ń dán. Lóòótọ́ ni gbogbo ènìyàn ń pè mí ní ẹranko búburú, ṣùgbọ́n èmi mọ̀ pé ẹranko rere ni èmi ṣe. Ṣé ìwọ náà mọ̀ pé yọyọ ni ẹnu aráyé ń dà? Ẹnu tí wọ́n bá fi yin ènìyàn náà ni wọ́n fi ń bò. Bí ìwọ bá sì bá mi gbé ní ọjọ́ 3, ìwọ yóò sọ pé kò sí ẹni tí ó tún wù ọ́ bá gbé àfi èmi, ògìdán, olóòlà ijù, akọmọláìlábẹ́. Mo sì fẹ́ kí o mọ̀ pé bí ó bá lọ, n kò ní ṣàìrí aláàánú tí yóò yọ mí. Ṣùgbọ́n bí mo bá tún lọ fi ojú kan ń kọ́, níbo ló wà o? Bẹ́ẹ̀ ni ó dá mi lójú pé ojú yóò tún ara rí." Nígbà tí ọkùnrin yìí gbọ́ báyìí, ó ní, "Òótọ́ ló sọ bí ó ti sọ yìí, ó tilẹ̀ yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bí ẹrù kò bá bá ènìyàn, ó yẹ kólúwa rẹ̀ bẹ̀rù. Bí mo bá yọ ọtán tó fò mọ́ mi tó fà mí ya pẹ́rẹpẹ̀rẹ, kí ni kí tèmi já sí?" Ẹkùn náà sì dáhùn. Ó wí pé, "Bí ó bá ṣe èyí tí ìwọ ń sọ yìí ni, ọ̀rọ̀ kékeré ni èyí ni. Ṣe kánkán, àkókò ń lọ. Ṣílẹ̀kùn kí o yọ mí. Èmi kò jẹ́ ṣe ibi sí ọ láéláé." Ọ̀rọ̀ dídùn tí ó ń ti ẹnu ẹkùn jáde ti mú kí ọkùnrin yìí gbàgbé pé ọ̀ràn ló di ojú ikú, tí ẹkùn ń fi ẹnu rẹ̀ tún ọ̀ràn ara rẹ̀ ṣe. Ọkùnrin yìí lọ sí ibi àgò yìí, ó ṣí ilẹ̀kùn sílẹ̀. Bí ẹkùn ti jáde tán, ṣe ni ó fò mọ́ Ọlọ́run, ó fẹ́ pa á jẹ. Ṣùgbọ́n ọkùnrin náà yára bẹ̀ ẹ́ pé kí ó ṣe gáfárà,
kí àwọn ro ẹjọ́ àwọn náà fún ẹni 5 tí àwọn bá kọ́ rí, àti pé ìdájọ́ tí àwọn 5 bá ṣe ni kí àwọn tẹ̀lé. Àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Láìpẹ́ wọ́n pàdé ewúrẹ́. Bí wọ́n ti rí i ni ọkùnrin yìí ti kó ẹjọ́ balẹ̀. Ó rò bí òun ti ṣe ń bọ̀ tí òun rí ẹkùn nínú àgò erin tí ó bẹ òun kí òun yọ òun, ṣùgbọ́n tí òun kò fẹ́ yọ ọ́, tí ó sì bẹ̀bẹ̀ títí àánú rẹ̀ fi ṣe òun tí òun sì yọ ọ́. Àti bí ó sì tún ti sọ pé òun fẹ́ pa òun jẹ lérí oore ńláńlá tí òun ṣe yìí. Nígbà tí ó ro ẹjọ́ báyìí tán, ewúrẹ́ ní. Abanilórúkọjẹ́ ni àwọn ọmọ aráyé. Wọn kò ní láárí olóòkan. Láti ọjọ́ tí mo ti dé ọ̀dọ̀ ọ̀gá mi yìí, kò tí ì jẹ́ kí n gbádùn lọ́jọ́ kan rí. Nígbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ bímọ, kò ní sọ pé òun rí mi. Ó di ìgbà tí mo bá jìyà títí tí mo wò wọ́n dàgbà tán, kí ó tó kì wọ́n mọ́lẹ̀, kí ó tó tà wọ́n, kí ó tó fi owó rẹ̀ bá ti ara rẹ̀ lọ. Bí ó bá ti fún mi ní ọ̀gẹ̀dẹ̀ díẹ̀ lówùúrọ̀, a fi mí sílẹ̀ kí n máa jẹ ewé jẹ kiri. Kì í fún mi ní iṣu jẹ, bẹ́ẹ̀ ni kì í fi èrí kàn mí létè. Nígbà tí ó bá sì jẹ tí ó mu tán, a kó igi bò mí, a fẹ́rẹ̀ lù mí pa. Nítorí náà, ọmọ aráyé kò dára rárá. Ẹkùn yóò ní láti pa ọ́ jẹ. Nígbà tí ewúrẹ́ dá ẹjọ́ tirẹ̀ tán, ẹkùn pagoro sí ọkùnrin yìí láti pa á jẹ, ṣùgbọ́n òun yára rán létí àdéhùn wọn pé ó kù ẹni 4. Wọ́n bá tún kó rẹ́irẹ́i lọ. Láìpẹ́ wọ́n pàdé ẹṣin kan. Nígbà tí ọkùnrin yìí rí i, ó pè é, ó sì ro ti ẹnu rẹ̀ fún un. Ẹkùn náà dúró sí apá kan. Gbogbo wọn jẹ́ 3. Nígbà tí ẹṣin bẹ̀rẹ̀ sí í dá ẹjọ́, ó ní. Ẹnu aráyé dùn bí òyìnbó, ṣùgbọ́n inú wọn bí ọbẹ̀ ìtàdógún ni. Òótọ́ ló sọ bí ó ti sọ yìí, ṣùgbọ́n ènìyàn burúkú ti bà rere jẹ́. Ṣé tènìyàn tẹranko ló mọ̀ pé ẹranko jẹ́ẹ́jẹ́ ni mí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, jẹ́jẹ́ mi yìí ni ọmọ aráyé fi rẹ́ mi jẹ. Ìgbà gbogbo ni wọ́n máa ń gùn mí lẹ́yìn, tí mo máa ń gbé wọn kiri. Ọjọ́ tí ó bá sì rẹ̀ mí, tí n kò lè sáré tó bẹ́ẹ̀, wọ́n á gún mi ní kẹ́sẹ́, wọ́n á kó pàṣán bò mí, wọ́n á jẹ́ kí n sáré akọ. Ìgbà mìíràn tí ìyà bá jẹ mí púpọ̀ jù, inú á bí mi, màá rẹ́ wọn lulẹ̀ lẹ́yìn mi, wọ́n á sọ pé ẹṣin dá wọn. Ọ̀run aráyé tó tó, pípa ni kí ẹkùn pa ọ́ jẹ. Ẹkùn tún múra àti pa ọkùnrin yìí, ṣùgbọ́n ó tún rán létí pé ó kù ẹni 3. Láìpẹ́ wọ́n dé ìdí igi ọsàn kan. Ọkùnrin yìí tún kó ẹjọ́ balẹ̀, ó rò ó. Nígbà tí ó sọ ti ẹnu rẹ̀ tán, igi ọsàn bẹ̀rẹ̀ sí ẹjọ́ dá báyìí. Ó ní. Ó dára bí ó ti tú ẹjọ́ sílẹ̀ yìí, ṣùgbọ́n òun kò jẹ́ gbèsè ẹ̀yin ọmọ aráyé láì. Alákọ̀rí ni gbogbo wọn. Ṣé ojú kan yìí ni mo máa ń wà nígbà gbogbo? N kì í ṣe ẹnikẹ́ni ní ibi. Ìgbà tí ó bá di ìgbà ẹ̀rùn, àwọn ọmọ aráyé á wá, wọ́n á jókòó lábẹ́ mi, wọ́n á máa gbádùn ara wọn. Ìgbà tí mo bá sì so èso, dípò kí wọ́n rọra gùn mí, kí wọ́n máa ká èso mi mu, wọ́n á mú òkò, wọ́n á bẹ̀rẹ̀ sí í sọ́lù mí, wọ́n á máa wọ́ mi léwé, gbogbo ara mi á sì bọ́ fẹ́lẹ́fẹ́lẹ́. Èmi á di olóojú. Ìka inú yín pọ̀, ó ju ti ọ̀bọ. Àfi dandan kí ẹkùn pa ọ́ jẹ.
pẹ̀lú agbára káká ni ọkùnrin yìí fi dá ẹkùn dúró lẹ́yìn ìdájọ́ tí igi yìí ṣe. nígbà tí wọ́n sì rìn díẹ̀ wọ́n pàdé ajá kan. ọkùnrin yìí tún ké sí ajá, ó ro ti ẹnu rẹ̀ fún un. ajá náà tún bú àwọn ọmọ aráyé bí àwọn tí ìṣáájú ti ṣe, ó sì dá ẹjọ́ bíi tiwọn pẹ̀lú. ó wá kù ẹnìkan ṣoṣo wàyí. bí àwọn méjèèjì sì ti rìn díẹ̀ ni wọ́n pàdé kọ̀lọ̀kọ̀lọ̀. pẹ̀lú omijé lójú ni ọkùnrin yìí sì fi bẹ̀rẹ̀ ẹjọ́. ó ní. kọ̀lọ̀kọ̀lọ̀, mo mọ̀ pé olóòótọ́ ni ọ́. jọ̀wọ́ nítorí Ọlọ́run má ṣàì dá ẹjọ́ yìí bí ó bá ti yẹ. jẹ́jẹ́ mi ni mò ń lọ sí ìdálẹ̀. tí mo dé etí ìlú kan, tí mo bá ẹkùn yìí nínú àgò irin. nígbà tí mo tilẹ̀ rí i, mo fẹ́rẹ̀ má wo ibẹ̀ lẹ́ẹ̀mejì. mo kọjú sọ́nà ní tèmi mò ń lọ. òun náà ló pè mí tó sì bẹ̀ mí tàánú pé kí n yọ òun. nígbà tó tilẹ̀ kọ́ bẹ̀ mí, mo kọ̀, mo ní n kò ní í yọ nítorí ó lè lọ jáde tán kó sọ pé òun yóò pa mí jẹ. bí ẹni pé mo tilẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ni, kò má jẹ́ kí n lọ o, kí Ọlọ́run gbani lọ́wọ́ àgbákò. ẹkùn yìí bẹ̀rẹ̀ sí í bẹ̀ mí, ó ní àfi bí mo bá yọ òun dandan òun kò ní í pa mí jẹ. mo bá má yọ o, kí ni mo yọ ọ́ ṣe ló fò mọ́ mi fẹ́rẹ́, ló ní òun yóò pa mí jẹ. mo bá ní kó jẹ́ ká fi ọ̀rọ̀ náà lọ ẹlòmíràn. ìdí rẹ̀ ni ẹ fi rí wa báyìí, kí ẹ jọ̀wọ́ gbà mí nínú eléyìí. inú rere kò ní í pa yín o. lẹ́yìn tí ọkùnrin náà sọ báyìí tán, kọ̀lọ̀kọ̀lọ̀ wò ó lójú burúkú. ó ní. bẹ́ẹ̀ ni ẹjọ́ ló ń ṣe báyìí rò. ohun tí ń wí kò tilẹ̀ yé mi. o kò mọ̀ pé iwájú ògìdán ló ti dúró yìí. ẹ̀rù ọlọ́lá ijù kò bà ọ́. àkànmọ́ láì lábẹ́. bí o bá fẹ́ kí n dájọ́ rárá, o ní láti rọra fọkàn balẹ̀ kí o tún bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ ni. o sì ní láti rò ó pẹ̀lú ìrẹ̀lẹ̀, nítorí iwájú ọ̀gá ni àwa méjèèjì wà yìí. ọkùnrin yìí bá tún bẹ̀rẹ̀ sí ẹjọ́ rò. nígbà tí ó rò dé ibi tí àgò irin, kọ̀lọ̀kọ̀lọ̀ dá a dúró. ó ní. jọ̀wọ́ ṣe gáfárà fún mi, kí ló ń jẹ́ àgò irin? ọkùnrin yìí dáhùn. ó ní. àgò tí wọ́n fi irin ṣe ni. kọ̀lọ̀kọ̀lọ̀ tún dáhùn báyìí pé. àní mo bi ọ́, kí ló ń jẹ́ àgò irin? ọkùnrin yìí dáhùn wàyí. ó ní. kọ̀lọ̀kọ̀lọ̀, mo mọ̀ pé olóyè lórí ni ọ́. dájúdájú bí o kò tilẹ̀ mọ̀ àgò irin, o kò ní ṣàì mọ̀ àgò adìẹ, nítorí adìẹ ni ìwọ pàápàá máa ń jẹ. tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kí ìjọ̀gbọ̀n eléyìí tó ṣẹlẹ̀, mo ti pèsè adìẹ tó bí 2 tàbí 3 tí mo ní wọn ó fi ta ọlọ́rẹ nítorí orúkọ rẹ̀ rere tí mo máa ń gbọ́ láàrin àwọn ẹranko. wọn a máa wí nípa tirẹ̀ pé ẹranko rere ní kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe. síbẹ̀síbẹ̀ pẹ̀lú, èrò mi kò tí ì yí padà. ọwọ́ ògìdán ní ọ̀ràn kù sí. bí orí mi bá sì lè sùn ní ọrùn mi mọ́jú lónìí, ọ̀ràn dandan ni kí ìwọ jẹ adìẹ. bí ìwọ fẹ́ àgbébọ̀, n ó wá fún ọ. bí o sì fẹ́ àkùkọ, yóò tẹ̀ ọ́ lọ́wọ́. ìkáwọ́ mi ni gbogbo wọn ń bẹ. àgò irin àti àgò adìẹ kò yàtọ̀ sí ara wọn jù bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n irin ni wọ́n fi ṣe àgò irin, òun sì tóbi ju àgò adìẹ lọ. mo rò pé yóò wá yí ọ náà ẹ̀wà yìí. mo sì bẹ̀ ọ́ kí o má ṣàìdá ẹjọ́ mi ní rere. Ọlọ́run yóò fi ire fún ọ. kọ̀lọ̀kọ̀lọ̀ tún dá ọkùnrin yìí lóhùn akọ. ó ní. ìwọ ọkùnrin yìí, ìwọ sọ mí di kọ̀lọ̀kọ̀lọ̀ aládìyẹ ni. ènìyàn kéènìyàn ni ọ́. gọ̀ǹgọ̀sù, èdìdà rẹ̀, ìlábùrù, dáná sungbó. bí o kò mú mi dé ìdí àgò irin yìí lónìí, n kò ní fi ọ́ sílẹ̀. èké ni ọ́. lẹ́yìn náà ó kọjú sí ẹkùn. ó ní. mo tún bá ọ bàbá, ẹni tí ń mi kùkùté ara rẹ̀ ní mì, ẹni tí ó bá ń ṣe yín ara rẹ̀ ní í ṣe. ẹranko tí ó bá sì wí pé kílẹ̀ ẹja mọ́ nínú igbó, ara rẹ̀ ló ń tàn jẹ. mo bẹ̀ yín kí ẹ má ṣàìfi làákàyè tẹ̀lé mi, kí a bá alákọ̀rí yìí dé ìdí àgò irin náà. mo fẹ́ láti mú un dáadáa ni. nígbà tí mo bá sì dájọ́, ojú mi báyìí ni ẹ ó ṣe pa á jẹ. inú ẹkùn náà dùn. ó wí pé. kọ̀lọ̀kọ̀lọ̀, ọ̀rọ̀ ẹnu rẹ dára.
máa ń ṣó wọn tẹ̀lé ọ. bẹ́ẹ̀ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta múra ó di ibi àgọ́ irin náà. nígbà tí wọ́n dé ọ̀hún kọ̀lọ̀kọ̀lọ̀ kọjú sí ọkùnrin náà ó ní. níbo ni ìwọ dúró sí? ọkùnrin náà sì tọ́ka sí ibẹ̀ ó wí pé. ìyìn ni. kọ̀lọ̀kọ̀lọ̀ ní. ǹjẹ́ dúró síbẹ̀ kí n rí ọ? ọkùnrin náà sì dúró síbẹ̀. lẹ́yìn náà ni kọ̀lọ̀kọ̀lọ̀ yí padà sí ẹkùn ó ní. níbo lẹ́yìn wà ó jàre? ẹkùn sì tọ́ka sínú àgọ́ irin ó wí pé. níyì náà ni. kọ̀lọ̀kọ̀lọ̀ ní. bàbá mo fẹ́ kí ẹ mọ̀ pé aláìmọye pátápátá gbáà ni mí. a máa pẹ́ kí nǹkan tó yé mi láì jẹ́ pé ẹ bá dúró sí ọ̀kánkán ibi tí ẹ dúró sí nígbà náà òye rẹ̀ kò ní í yé mi rárá. ẹkùn bá múra ó bọ́ sínú àgọ́ irin náà. lẹ́yìn eléyìí ni kọ̀lọ̀kọ̀lọ̀ ní. ó wá ń yé mi bọ̀ náà wàyí. ó tún kọjú sí ọkùnrin yìí ó ní. ìwọ èké yìí mo ṣe bí o sọ pé ìwọ ló yọ. kí ni í ṣe tí kò lè jáde fúnra rẹ̀? ṣé ilẹ̀kùn àgọ́ irin náà ni wọ́n ṣí sílẹ̀ yìí? ọkùnrin náà ní. wọ́n tì í nígbà náà ni. kọ̀lọ̀kọ̀lọ̀ tún fèsì pé. báwo? ọkùnrin náà bá mú ilẹ̀kùn àgọ́ irin ó pa á dé ó ní. báyìí ni. kọ̀lọ̀kọ̀lọ̀ tún dáhùn ó ní. ǹjẹ́ ó tán pátápátá? ǹjẹ́ ẹkùn kò lè jáde mọ́ báyìí? ọkùnrin náà bá mi ilẹ̀kùn náà wò ó rí i pé ó tì gbọ̀ngbọ̀n ó dáhùn ó sì wí pé. ẹkùn kò lè jáde. lẹ́yìn eléyìí ni kọ̀lọ̀kọ̀lọ̀ wo ẹkùn ó bú sẹ́rìn ó ní. pẹ̀lẹ́ o ẹkùn, ọwọ́ bá ọ náà wà yìí. ó pẹ́ níbẹ̀ o, àforesún ní ṣe ni ọ́. kànnàkànnà ẹ̀bá odò ni yóò sì yọ ojú olóore rẹ jẹ. má bá tirẹ̀ lọ ìwọ ọkùnrin yìí, ṣùgbọ́n má ṣe gbàgbé àti fún mi ní adìẹ mi. mo ti yọ ọ́ ní ti èyí ná. kí ọlọ́run gbà ọ́ lọ́wọ́ àgbákò. kí olódùmarè má jẹ́ kí o rìn ní ọjọ́ tí ebi bá ń pa ọ̀nà o. bí o bá dé àárín ìlú, kí o sọ fún àwọn ará ìlú pé ọwọ́ wọn ti bá ẹkùn tí ó wá ń yan wọ́n lẹ́nu. kí wọ́n mú ọfà àti ìbọn, kí wọ́n sì mú apó àti ọrùn, kí wọ́n wá dá sẹ̀ríà fún àforesún ní í ṣe. bẹ́ẹ̀ ni ọwọ́ ba ògìdán ó ronú títí kò sí èyí tí ó lè ṣe. kọ̀lọ̀kọ̀lọ̀ fi ṣe ẹgbẹ̀ta ẹ̀sín, ọkùnrin náà sì fi ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. ìgbà ẹlẹ́yà fọ́ lé e lórí, àbàwọ́n ẹlẹ́yà dà sí i lára. ó ń ṣẹ́jú pàkó, jẹ̀bẹ̀tẹ́ sì gbé ọmọ lé e lọ́wọ́. ọkùnrin yìí ṣe bí kọ̀lọ̀kọ̀lọ̀ ti gbà á níyànjú. láìpẹ́ àwọn ará ìlú dé, wọ́n sì pa á. nígbà tí ó ń kú lọ ó wí pé. ìgbẹ̀yìn ayé mi nìyí. ìbá ṣe pé mo lo àǹfààní tí Ọlọ́run kọ́ fún mi dáadáa, òun kì bá ti gbà á lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni ẹkùn káàánú ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n àkókò ti kọjá. lóòótọ́ ó ronú pìwàdà, ṣùgbọ́n ọ̀ràn ti bọ́ sórí. ó fi ìka àbámọ̀ bọ ẹnu. ó ń retí ohun tí yóò dé bá òun. kí Ọlọ́run má jẹ́ kí a kábàámọ̀ irú èyí o. mo ti fi ẹnu bà ti oore ṣíṣe lẹ́ẹ̀kan, mo sì ti sọ irú ẹni tí èèyàn bá ṣoore fún. mo sì tún fẹ́ láti fi èyí kún un. àwọn ẹgbẹ́ mìíràn wà tí wọ́n ń fẹ́ ìlú wọn àti orílẹ̀-èdè wọn rí kọjá. wọ́n á sì fi dandan jàgùdà pa á lílé pé àfi bí àwọn ṣe ilẹ̀ àwọn lóore. ọ̀ràn owó a máa kan irú ẹgbẹ́ bẹ́ẹ̀ lemọ́lemọ́. mo wí fún yín, ìrànlọ́wọ́ yẹ fún wọn. bí ẹni ipá èépìnì ẹ fún wọn. bí ẹni ti kọ́bọ̀
ẹ fi ta wọn lọ́rẹ. Bí ẹni ti pọ́n, ẹ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn. Owó rere ni ẹ ná, àlàáfíà Ọlọ́run ni yóò sì rọ́pò rẹ̀. Àwọn ọmọdé mìíràn wà tí orí wọn yá sí ìwé, tí wọn kò sì ní owó tó láti kọ́ ọ dé ibi tí wọ́n fẹ́. Bákan náà sì ni àwọn ọ̀dọ́mọkùnrin pẹ̀lú, ọ̀pọ̀lọpọ̀ kò rí àyè lo ẹ̀bùn rere tí Ẹlẹ́dàá fi fún wọn. Irú àwọn báwọ̀nyí ni olówó ìbá máa fi owó rẹ̀ ṣe lóore. Ẹ kú ìjókòó ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo rò pé èyí tí mo sọ ní ti òní yìí tó. N ó parí ọ̀rọ̀ náà kí a máa fi ìyókù ọjọ́ yìí gbádùn ara wa. Bẹ́ẹ̀ ni a gbádùn títí ilẹ̀ fi ṣú. Ó wá kù ọjọ́ 5 tí a ó lò ní ọ̀dọ̀ Ìrágbèje, ṣùgbọ́n n kò ní lè sọ àwọn ohun abàmì wọn nì tí ojú wa rí àti tí etí wa gbọ́ ní ọjọ́ 5 náà nítorí àkókò ń lọ. Wọn ò kúkú dá ẹnu lé ohun tí ojú wa rí ní ọjọ́ 7. Nígbà tí ilẹ̀ ọjọ́ 7 mọ́ tí a jẹun tán, Ìrágbèje mú wa lọ sí òde, a sì yí gbogbo òkè Láńgbòdo ká. Ó pẹ́ díẹ̀ kí a tó padà dé ilé. Nígbà tí a sì jẹun ọ̀sán tán, a bẹ̀rẹ̀ sí í ṣe eré. A sáré, a já ìjàkadì, a fò, a tàkìtì, a gun igi, a sì fi onírúurú ọ̀nà dá ara wa yá. Níkẹyìn, Ìrágbèje pè wá, ó sì mú wa lọ sí yàrá rẹ̀ kan tí ó kù tí a kò tíì wọ̀ nítorí tí a ti wọ yàrá 6 ní ọjọ́ 6 tí a ti lò sẹ́yìn. Ìyàrá èkeje yìí yàtọ̀ sí àwọn tí a ti ń wọ̀ rí. Àti ilẹ̀ ni, àti òkè ni, àti ẹ̀gbẹ́ ògiri ni, àti ohunkóhun tí ó sá wà ní yàrá yìí ṣáá ni. Gbogbo wọn funfun bí ẹ̀gbọ̀n òwú. Nígbà tí a dé ibẹ̀, Ìrágbèje tò wá síwájú rẹ̀ ní ìdúró. Ó sọ fún wa pé a kò gbọdọ̀ jókòó. Òun náà pàápàá sì dúró níwájú wa. Ó wọ aṣọ funfun, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó ní. A ti ń sọ̀rọ̀ nípa onírúurú nǹkan, ṣùgbọ́n lónìí a ó sọ̀rọ̀ nípa Ẹlẹ́dàá wa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin alágbára, ẹ̀yin akọni gbogbo, ẹ̀yin akíkanjú ọkùnrin, ẹ̀yin tí ẹ gbé kútà nítorí àti ṣe ìlú yín lóore. Mo fẹ́ kí ẹ mọ̀ láti òní lọ pé bí oníwà ń wí tí ẹlẹ́yìn ń sọ, bí wọn kò bá fi ti Ọlọ́run ṣe, irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, alákàrà ni wọ́n ń rí tí wọ́n ń pè ní elékùrò. Ọlọ́run tóbi púpọ̀, a lè wí lè ṣe ni, Ẹlẹ́dàá wa ni. Òun ni ọba ọ̀run, ọba àìkú, ọba àìrí, Olódùmarè, ọlọ́jọ́ òní, ẹni mímọ́, ẹni ìyanu, alààyè, olùbùkún, ọ̀gá ògo, oníbúọrẹ, alátúnṣe, alákòóso ohun rere gbogbo, aláàbò, olùpamọ́, ẹnìkan ṣoṣo tí ó wà tí ó sì ń bẹ títí láéláé. Mo fẹ́ kí ẹ̀yin tí ẹ wá sí òkè Láńgbòdo fetí sílẹ̀ kí n sọ ìtàn kúkúrú yìí fún yín kí ẹ bá lè mọ̀ pé Olódùmarè tóbi ní ọba. Ọba kan wà tí ó tóbi púpọ̀, ó lówó, ó bímọ, ó ní ìgbèríko ju gbogbo àwọn ọba ìyókù lọ, ó sì lẹ́wà gidigidi, ṣùgbọ́n ìwà rẹ̀ kò dára. Ó burú, ó tó èṣù, ó ní ìkà, ó ju ọ̀bọ, ó ṣónú, ó ju ẹ̀gún òṣùṣú lọ. A máa fi gbogbo ọjọ́ ayé di ẹnu ká dòdòdò.
ọba yìí ti gbàgbé pé ìwà lẹ́wà, ẹwà kan kò sí níbì kan. Bí ó sì ti burú tó ní, a máa lọ sí ilé Ọlọ́run. Ní ọjọ́ kan, bí àwọn akọrin ti ń kọrin nínú ilé Ọlọ́run, tí aludùrú ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ìbranúwé ṣe ó tán, Jèhófà ṣe. Ìbranúwé ṣe ó tán, gbígbó wíwé. Ìbranúwé ṣe ó tán, Jèhófà ṣe. Ìbranúwé ṣe ó tán, gbígbó wíwé. Ọba yìí kíyèsí pé ọ̀kan nínú àwọn ẹsẹ̀ orin náà dùn púpọ̀, adùn rẹ̀ sì ta àwọn tí ó kù yọ. Ṣùgbọ́n níwọ̀n bí ó ti jẹ́ pé èdè mìíràn ni wọ́n fi ń kọrin tí ohun tí wọ́n ń wí kò sì yé, ó béèrè ìtumọ̀ ẹsẹ̀ náà. Ẹnìkan bá la ìtumọ̀ rẹ̀ yé báyìí pé ó mú alágbára kúrò lórí ìtẹ́, wọ́n ó sì gbé àwọn tálákà sókè. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, inú bí ọba yìí gidigidi, òógùn bò lára, ojú rẹ̀ sì ń pọ́n kankan. Ìbá ṣe pé ó ṣeé ṣe ni, òun ìbá yìnbọn lu aludòòrò, ìbá sì jẹ́ pé ó wà ní ipa rẹ̀ ni. Ìbá bí àwọn akọrin lórí. Ó yí ojú padà sí ẹnìkan tí ó dúró lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀. Ó wí pé, jọ̀wọ́ rán mi létí nígbà tí ìsìn bá parí, kí n kọ́ àwọn aláìmọye wọ̀nyí lọ́gbọ́n. Òní ni mo tó mọ ìdí rẹ̀ tí wọ́n fi ń ṣe ìsìn ní èdè tí ó yé mi. Àṣé wọ́n ń bú mi ni. Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí, níbo ni wọ́n ṣàìtí gbókìkí mi? Ọba wo ni kò mọ̀ mí? Baálẹ̀ wo ni kò ní fi tèmi ṣe? Ọlọ́run ní ibùjókòó rẹ̀ lọ́run, èmi náà sì ní tèmi láyé. Èmi kò lè mú un kúrò lórí ìtẹ́ rẹ̀ lọ́run. Ó sì dá mi lójú pé òun náà kò lè mú mi kúrò lórí tèmi ní ayé. Báyìí ni ọba yìí sọ nítorí tí ó wà nínú ìrora. Ó ń bá Ọlọ́run kẹ́gbẹ́, ó gbàgbé ẹlẹ́dàá rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run rí i láti ọ̀run wá, ó sì rẹ́rìn músẹ́. Ó wí fún màlẹ́kà kan tí ó dúró lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ pé, kọ́ ọgbọ́n láti ara ilé lọ. O kò gbọ́ bí aláìmọye ọba àní ti ń wí. Ó jẹ tán, ó mu tán, ó gbàgbé mi. Kò sí ọjọ́ kan tí èmi kì í gbọ́ kí àwọn ènìyàn má gbéraga sí mi. Ṣùgbọ́n dípò kí èmi bínú sí wọn, kí n sì fi ìyà tí ó tóbi jẹ wọ́n, àánú wọn á ṣe mí. Máa sì rántí pé èmi ni ó dá wọn. Irú eléyìí tí ó ń sọ̀rọ̀ yìí ń kọ́, ṣé iṣẹ́ ọwọ́ mi náà ni? Ǹjẹ́ bí mo bá fẹ́ san án fún un bí ó ti hùwà sí mi, kí ni mo ṣàì lè fi ṣe? Mo lè sọ ọ́ di ẹranko, mo sì lè sọ ọ́ di ewéko ìgbẹ́. Mo lè fi apá kan rẹ̀ ṣe ènìyàn, kí n sì fi apá kan rẹ̀ ṣe ẹranko. Mo tilẹ̀ lè fi ìyà mìíràn jẹ ẹ́, kí ẹnikẹ́ni má tí ì rí irú rẹ̀ rí, kí n sọ fún un pé èmi ni ó dáa. Ṣùgbọ́n n kò jẹ́ ṣe bẹ́ẹ̀ sí i. Dìde kánkán, lọ kí o sì gba ipò rẹ̀. Má ṣe fi ọwọ́ rẹ kàn án, ṣùgbọ́n fún un láàyè kí ó ronú. Bí ó bá ronú pìwàdà, fi ipò rẹ̀ padà fún un. Lẹ́yìn tí màlẹ́kà yìí gbọ́ báyìí, ó ṣe bí Ọlọ́run ti rán an. Wéré, ó kúrò ní ọ̀run, ó wá sí ilé ayé. Kò tí ì tó ìṣẹ́jú kan tí ọkùnrin yìí sọ̀rọ̀ rẹ̀ tán, nígbà tí màlẹ́kà náà kàn án lára. Ẹni tí ó fi orun ńláńlá kùn ọba náà. Lẹ́yìn èyí ni
ó sọ gbogbo aṣọ ara rẹ̀ di àkísà, ẹ̀wọ̀n wúrà ọrùn rẹ̀ sì di idẹ. Màlẹ́kà náà sì sọ ara tirẹ̀ pàápàá dàbí ti ọba yìí gan-an, àti ojú àti imú rẹ̀ rí bíi ti ọba, kò tilẹ̀ sí ìyàtọ̀ kan ṣoṣo. Ó gbé ọba yìí kúrò ní ipò rẹ̀, ó gbé e sí ibòmíràn, òun sì jókòó ní ipò ọba. Òun sì ni gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí í wò bí ọba náà, kò tilẹ̀ sí ẹni tí ó mọ̀ pé ìyípadà kan ń bẹ. Lákòókò tí gbogbo nǹkan wọ̀nyí fi ṣẹlẹ̀, ọba yìí sùn lọ. Nígbà tí wọ́n sì parí ìsìn tán, olúkúlùkù bá ilé rẹ̀ lọ. Ẹni tí ó ń tọ́jú ilé Ọlọ́run náà sì ti ilẹ̀kùn. Ọba tuntun yìí sì wọ ààfin lọ, ó ń ṣe bí ọba àtijọ́ ti í ṣe. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, ọba jí. Nígbà tí ó sì wò yíká, kò mọ ibi tí òun wà. Ó bá dìde, ó ń wá ojú ọ̀nà kiri. Bí ó rìn síhìn, á kọlu ìjókòó. Bí ó rìn sọ́hùn, á kọlu dùùrù. Ọ̀ràn náà kò tilẹ̀ yé e rárá. Gbogbo ilé ṣókùnkùn dúdú, ohun gbogbo sì rí jágbajàgba, rédèrèdè. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́ ṣá, ó dé ibi ilẹ̀kùn, ó bá lu ilẹ̀kùn pẹ̀lú agbára. Nígbà tí ẹni tí ó ń tọ́jú ilé náà sì gbọ́, ó sáré wá láti wo ohun tí ó ṣe. Bí ó sì ti dé ọ̀hún tí ó ṣí ilẹ̀kùn, kí ló máa rí? Ó rí ọkùnrin alákìísà kan jáde. Òun bá kì í ré mọ́lẹ̀, ó sá padà, ó ṣe bí wèrè ni. Eléyìí ya ọba lẹ́nu. Ọ̀ràn náà kò sì yé e. Ó bá kọrí sí ọ̀nà ààfin. Nígbà tí ó sì dé ẹnu ọ̀nà ààfin, wọ́n ti ti ilẹ̀kùn, ṣùgbọ́n àwọn kan sùn sí ẹ̀bá ibẹ̀. Ọba tuntun ni, èyí ni Màlẹ́kà, wà nínú ààfin lọ́hùn pátápátá. Ọkùnrin yìí bá lu ilẹ̀kùn, ó ní, ẹ ṣílẹ̀kùn fún mi. Àwọn tí ó wà lẹ́bàá ibẹ̀ sì dáhùn pé, ìwọ ta ni? Òun náà sì tún dá wọn lóhùn pé, èmi ọba ni. Bí ó ti wí báyìí tán, gbogbo wọn bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Wọ́n ní, alákọ̀rí, okú àmùtí. Inú sì bí i. Ó ní, ta ni ẹ ń bá wí? Ẹ ó fi ẹnu yín náà gbo ilẹ̀ nígbà tí ilẹ̀ bá mọ́. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí í yọ wọ́n lẹ́nu tí ó ń sọ̀rọ̀ ẹ̀rín, títí ọkùnrin kan fi jáde tí ó ṣílẹ̀kùn kí ó lè mọ ẹni tí ó ń yọ wọ́n lẹ́nu náà. Bí ọkùnrin yìí ti rí i, wéré, ó tún ti yára pa ilẹ̀kùn dé. Ó ní, wèrè ni ó ti ń sínwín, wọ́n fẹ́rẹ̀ máì tí bí ìyá mi. Bẹ́ẹ̀ bá jáde ẹgbẹ́. Kí a má fa ọ̀rọ̀ gùn lọ títí, ibẹ̀ ni ilẹ̀ mọ́ bá ọba yìí. Nígbà tí ó di ọjọ́ kejì yìí, ó wọ inú ààfin lọ. Kò sì rìn púpọ̀ títí wọ́n fi mú un tọ̀ ọba lọ. Wọ́n rò pé wèrè ni. Nígbà tí ọba yìí rí i, àánú ṣe é púpọ̀. Ó sì pàṣẹ kí wọ́n fi aṣọ mìíràn wọ̀ ọ́. Ó wí fún wọn pé kì í ṣe wèrè ni, ó kàn jẹ́ ẹni tí ó lè dá ẹ̀rín pa ènìyàn púpọ̀ ni. Àti ọjọ́ náà ni ọba sì ti sọ ọ́ di ẹni tí yóò máa dá ẹ̀rín pa òun. Ó fún un ní ilé kan ní ààfin láti máa gbé. Ìtumọ̀ ìwọ̀nyí kò yé ọba àtijọ́ yìí. Ó dáhùn, ó ní, ojú àlá ni mo tilẹ̀ wà tàbí ojú ayé. Èmi tí mo jẹ́ ọba lánàá tún di oníyẹ̀yẹ́ lónìí. Ọ̀rọ̀ wọ̀nyí kò yé mi. Bí ire, àlàbọ̀rùn ń di ẹ̀wù. Ọdún kan ń pé, kò sí ìyípadà fún ọkùnrin yìí. Ìrònú dé bá a bí onígbèsè. Nígbà tí ó ṣe ibi tí ó ti ṣìnà yé, ẹ̀rù Ọlọ́run sì bà á gidigidi. Ọjọ́ tí ó rántí ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí jẹ́ ọjọ́ Sátidé. Ọ̀sẹ̀ di ọ̀la.
nígbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́ èyí tí í ṣe ọjọ́ ìsinmi agogo ìkíní ọ̀sẹ̀ kò lù bá a ní ilé Ọlọ́run lọ́hùn-ún ni ó lù bá a. nígbà tí ó dé ibẹ̀ ó wólẹ̀ ó gbàdúrà kékeré kan fún ìdáríjì ẹ̀ṣẹ̀. nígbà tí ìsìn bẹ̀rẹ̀ ó fetí sí orin tí wọ́n ń kọ ó ń retí ìgbà tí wọn yóò kọ ẹsẹ̀ ìjélò. nígbà tí wọ́n dé ibẹ̀. Mẹ́pọ̀pọ̀pọ̀ mi wá ṣe òtán. Bígbó wíwé. Mẹ́pọ̀pọ̀pọ̀ mi wá ṣe òtán. Bígbó wíwé. ó ké ìgbé ńláńlá tó bẹ́ẹ̀ tí ọ̀fun rẹ̀ fi fẹ̀ dòdò. Ó mú àwọn alágbára kúrò lórí ìtẹ́. Ó sì gbé àwọn tálákà sókè. ẹ̀yin ará mi igbe géńdé ni ọ̀fun ọkùnrin náà tóbi jọjọ. nígbà tí gbogbo ènìyàn sì bú sẹ́rìn. òun kò dá wọn lóhùn ó ní. Bí ẹ lè rẹ́rìn ẹ máa rẹ́rìn bẹ́ẹ̀ lè tàkìtì ẹ máa tàkìtì. tinú tèmi yé mi. mo ké igbe ńlá lónìí ẹ rẹ́rìn ọjọ́ mìíràn ni wọ́n ò bú ramúramù lójú yín. láìpẹ́ ìsìn àárọ̀ parí onílé re ilé ọkùnrin yìí dúró kò lọ. nígbà tí ó rí i pé gbogbo ènìyàn lọ tán pátápátá ó lọ sí ibi tí àwọn àlùfáà máa ń dúró sí. ó kúnlẹ̀ ó sì dojúbolẹ̀ ó gbàdúrà gbígbóná sí Ọlọ́run. lẹ́yìn náà ó bá ilé lọ. kò pẹ́ púpọ̀ tí ó dé ilé tí ọba fi ránṣẹ́ sí i kí ó wá rí òun ó sì lọ. nígbà tí ó dé ọ̀hún ọba sọ fún gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ kí wọ́n jáde wọ́n sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ ọba. nígbà tí wọ́n lọ tán ni ọba dìde lórí ìtẹ́ rẹ̀ ó ti gbogbo fèrèsé ilé àti ilẹ̀kùn pẹ̀lú. gbogbo ilé ṣókùnkùn dúdú. ààrò fẹ̀yìntì ó ń wòṣe ìdáná àdán doríkodò ó ń wòṣe ẹyẹ. ọkùnrin náà dúró sínú òkùnkùn biribiri ó ń retí ohun tí yóò bá òun. láìpẹ́ ìró ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí í dún káàkiri ilé yìí. bí ìró ẹsẹ̀ ẹgbẹ̀rún ènìyàn ilẹ̀ ilé náà àti ògiri rẹ̀ bẹ̀rẹ̀ sí í mì. atẹ́gùn ń fẹ́ gbogbo ilé sì ń pariwo. ó tó àkókò wáyé náà tí màlẹ́kà nì yóò fi ara rẹ̀ hàn bí ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. lẹ́yìn eléyìí ni ìdákẹ́rọ́rọ́ dé ìmọ́lẹ̀ ńlá sì tàn yí ilé náà ká. nígbà tí ọkùnrin náà sì gbé ojú rẹ̀ sókè ó rí i màlẹ́kà nì ti yí ara rẹ̀ padà kúrò nínú ipò ọba ayé ó fi ara rẹ̀ hàn bí ìránṣẹ́ ọba ọ̀run. aṣọ rẹ̀ funfun bí ẹ̀gbọ̀n òwú ẹ̀yìn lójú rẹ̀ sì mọ́ gààrà bí òkúta olówó iyebíye. ara rẹ̀ dàbí ara ọmọ kékeré bàtà ẹsẹ̀ rẹ̀ sì ń dán bí idẹ. ẹ̀rù bà ọkùnrin yìí púpọ̀ ó ṣubú lulẹ̀ ó sì fi ọwọ́ bojú. màlẹ́kà náà sì ya ẹnu rẹ̀ ó wí pé. èmi ni ọ̀kan nínú àwọn màlẹ́kà méje nì tí máa dúró níwájú Ọlọ́run nígbà tí ìwọ jẹ tán tí ìwọ mu tán tí o gbàgbé ẹni tí ó dá ọ ó ṣe bí òun kò rí ọ ni. kò sí ohun kan tí í dé sínú ayé yìí tí Ọlọ́run kì í rí kò sì sí èyí tí í ṣẹlẹ̀ lọ́run tí Ọlọ́run kì í mọ̀. òun ni ó dá gbogbo nǹkan ṣùgbọ́n ìwọ dìde ó ń hùwà bí aláìronú ó ń sọ̀rọ̀ bí aláìmọ̀ye títí inú fi bí ẹlẹ́dàá rẹ̀ sí ọ. ó pè mí ó rán mi kí n gba ipò rẹ ó sì pàṣẹ fún mi pé èmi kò gbọdọ̀ pa ọ́ ṣùgbọ́n bí ìwọ bá fi àìṣedéédé rẹ sílẹ̀ kí n fi ipò rẹ padà fún ọ. níwọ̀n bí ìwọ sì ti ronúpìwàdà lónìí
tí ìwọ rántí ẹlẹ́dàá rẹ òun kò ní bínú sí ọ mọ́ nítorí aláàánú ni òun ń ṣe. ǹjẹ́ mo pàṣẹ fún ọ nísinsìnyí ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, dìde bọ́ sí orí ìtẹ́ rẹ sì máa bá ìjọba rẹ lọ. bí ìwọ bá lo àǹfààní rẹ rere yóò pẹ́ lọ́wọ́ rẹ, ṣùgbọ́n bí o kò bá lò ó lọ́nà tí ó yẹ Ọlọ́run yóò gba ìjọba náà padà lọ́wọ́ rẹ. bí màlẹ́kà yìí ti parí ọ̀rọ̀ rẹ̀ tán ó lọ sí ilé rẹ̀ ní ìsálú ọ̀run. ọba yìí sì bá ara rẹ̀ lórí ìtẹ́, ó dàbí ti àtẹ̀yìnwá. ẹ̀rù Olódùmarè bà á gidigidi. báyìí ni ìtàn náà lọ. ẹ̀yin ọ̀rẹ́ mi tí ẹ wá sí òkè láńgbòdo. ajá kò lè pa ẹran tán kí ó gbàgbé ẹni tí ó ní òun. a kò sì lè ṣe ẹṣin lọ́ṣọ̀ọ́ tán kí ó gbàgbé ẹni tí a bá ṣe lóore tí kò mọ̀ ń sọ àǹfààní iwájú nù ni. nítorí náà bí ó bá dẹ̀ wá lọ́rùn tán ẹ jẹ́ kí a rántí Ọlọ́run wa. Ìbranúwé ṣe ó tán, Jèhófà ṣe ìbranúwé ṣe ó tán, gbígbó wíwé ìbranúwé ṣe ó tán, Jèhófà ṣe ìbranúwé ṣe ó tán, gbígbó wíwé mẹ́pọ̀pọ̀pọ̀ mi wá ṣe ó tán, gbígbó wíwé mẹ́pọ̀pọ̀pọ̀ mi wá ṣe ó tán, gbígbó wíwé mẹ́àyínà pòǹpò ẹ̀mínà tọpẹ́ dọ́nà mínà tògí gònàtà gòdàlélúyà.